àwọn kókò tí mo gbìn yìí. Àdì òpó ló fara búkú ẹ̀ balẹ̀. Lórí ibú bọ́bí. Ṣé mo wí pé ọkọ mi ni ọmọ bàálù yín ni? Àrẹ̀mọ lórí mi tó ní èmi lòun ò fi sáyà. Àrẹ̀mọ ò lè fi ọláyé. Ta ni ó wà fẹ́ bí ó bá fẹ́ mi? Ó mọ̀ pé mi gogo ni mo tọ́. Èmi ni mo tó ṣe ń tálẹ̀ mo lè fẹ́ náà. Báwo ló ṣe yín sí àfiọ́lẹ̀? Ṣé kọ́kọ́ jù ńlẹ̀ náà? Báwo lọ ara mo ṣe máa kó mi mọ́ rúfurufú yìí náà? Mo fẹ́ ṣe máa kó mi mọ́ igúnnigún náà. Mo máa kó mi máwọn ìbọra nílùú wọn. Ọ̀dẹ̀ ni ẹ bó ṣe wà. Sẹ́mi ló ń fẹ́ ìbò bú. Èdò ọ̀dẹ̀ ni ẹ wá túpè. Ṣé kọ́kọ́ jù ńlẹ̀ náà? Ẹ dákun ẹwẹ́ tó fẹ́ fàrẹ̀ mọ́. Ṣé bó ṣe na gbogbo aráàlú rẹ̀? Bó ti máa jà káàkiri. Kò sáàmù yẹ ìyàwó lé lára rẹ̀. Wíìrì aráàlú wọ̀ ìlú ọ̀pá mi. Ẹgbẹ́ mi ta bẹ́ lọ́kọ̀. Ta ní bẹ́ lọ́kọ̀ yẹ. Ìyá mi ta ní bẹ́ lọ́kọ̀. Ìyá mi ìfilẹ̀. Tí n bá tó rí ọ̀pẹ̀ lára ẹ̀ mọ́, wọ́n pọ̀ ni. Tí n bá rí ọ̀pẹ̀ lára ẹ̀ mọ́, wọ́n pọ̀ ọ̀pá ni. Mo ti yọ̀ǹda. Sọ fi dàbò ní Mo ti fílẹ̀. yọ̀ǹda. Tọkọ mi Ẹyin lọ́rùn. Rúfurufú yẹn. Ẹyin lọ́rùn. Ọ̀dẹ̀ ni ilé ò lè máa ń Ẹyin jọ. lọ́rùn. Mo ti ìyá mi. Ìyá Ìyá mi. kò sẹ́jọ́ gbọ̀. Ìyá mi. Ìyá wa bọ́nú ọ̀pẹ̀. Ìyá mi.